Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Ni pa ta ba de ikolo re pada o ma da be po nla la ni mo ni gbogbo akolo re a o da pada fun o ti gbogbo to gba mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o ti fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun odubuko oya ko ku ko fun amen je ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi jake jadu agbaye emi so aso tele loruko Jesu aye e ma form amen ire o pe odun o ma te olowo amen anu adide saye amen he awon ileyi olorun ati baje mu re for 2021 ninu aye loruko Jesu o ma wa si imuse amen mo lo ma wa si imuse amen a ma si we ranti kan amen lojiji wa buserin amen lojiji wa busayo amen olorun a jo si o amen aye ra dide amen ku adura amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yi na ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Cry Golden Church Land of Reality ti olujo a wa ni gbaremu Idiobi airport area ni ilu Ibadan. Owo de fire for fire cruise o ti de gbogbo eniyan ti aya eti aya wa pade olabira ninu aye baba sebi oba gbogbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba sebi oba pastor ko SM Mustafa JP nbo wa pelu iwa laye atagbara olorun ko itusile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo Monday 20 the Wednesday 22nd December latago meri role 4 p.m. lawon eyan yo ti ma ni riri fowo ko olorun ko nsi si agbara iwo na jade wa ni ibapade je ko to wa pastor ko SM Mustafa JP baba sebi oba pe awon eyan soke tu won sile ninu ide ojo pipa o Saint Primary School 1 owo di agba oba fe bi owo de local government la o ti pade la go merin role lati Monday 20 the Wednesday 22nd December olorun ninu aye baba sebi oba lo so be pe iwo gangan le ri kan ma bo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye re ma fo amen ọwọ gbe aye re dide amen ogun oju ala ko le bori e amen Jesu oluwa wa amen mo ki gbogbo eyan to ngbo mi pe aku ojumo mo gbadura loruko Jesu ile ayo o ti mo olodun loruko Jesu amen wa de sebi oba amen Jesu oluwa wa amen bro dide apostle salafi alaji adupa o amo ku ojo se mi oni lo were were oni to yato leyin sunday leyin sunday kan lo oni to yato ni agbara ko o mo kan se loni a ma so to baya oda oda o ya ba wa lara to wa nbe ala akoko to nbe bi o n sara nipa ti obirin kan atoko e o ni awon jo nlo ni ori afarana wa gba o lohun ti lanfani ati soda iyen sohun oni sugboko oko ohun lori afara afara ba ja oko ohun ja sinu omi o lo sa gbe iyen ju titi o bode ko nu omi na gele bo se bode ko nu omi yi se lo kokko seyo ibi olohun taji si hallelujah alain so fun pe te ba ri afara teyan ba koja ona meji lo tumo si afara o tumo si irin ajo yen gbọdọ je ilu to jina tabi ko je bi okere patapata tori pe afara ni so ona ma la iwo lo na ko la fun to ma lo si irin ajo yi ko to di po ona ma nda foko sugbon to ko yen ma le die o ma ni tikotiko o le gbọdọ se tete fadura ran lowo wa de pe bo se jade kuro nu omi yen leyin igbiyanju re wa ri ko se yo iyen tumo si itura ibe ma tu lara subo ko to le de be
ha fa chokopi e soke o adura lo jebe loruko jesu ogun aye o ni bori e oh be aya o te lo mi ma se so pe aja ni orin ni oju ala o aja be ni sir olorun wa ngbadura pe ki olorun ko gbe ohun soke ka ja iko mo ba se ohun lo se o ni esi ohun sa ku nle patapara yin esi ohun mejeji o ni gele pe ohun fo loke gan o bi lo taji si o de taji be hence o ti pe je pe aja ni te ba ti ri aja mo ti se tumo e pe o man dabi agbere dabi pasaga ene kan be 30 joni irin ajo o le se se ko si wa lori e ala bo se man dari niyan to ba si wa lori e ewu anbe lo so fun o to ba sagbere tabi o nsi pasaga ko lo jawo agbere len ti o ti loko abi ti o ti niyawo pasanga len to ti mari to tun yoju wo ita ewu to wa nbe yo ma pada bi ti e ma safura yi a fe dabi eku ati ologbo ti nbenu le kan o lewu die ni ala re so fun o sugbon o pada segun e tori pe o pada fo o pada segun e I segun ni yen sugbon prevention is better than cure gbogbo ayo ni bori e oh be yawo elomi yoro se so pe o meji lo sele so loju ala akoko olohun kokko je iresi ni oju ala be si ni won fun mi ni egun awo pelebe pelebe ati eyi to jikoto o le taji iresi to je loju ala ko lo ka sa 114 so me ko de mu omi na sugbon awo yen o tumo si ibokan to lege owo kan bo ibokan kan bo sugbon o lege o ite grab we loruko Jesu ko ni fo mo lowo amen gbadua gbogbo en to gba mi ko ni to lo wa ni testimony amen Jesu oluwa wa amen owo de fire for fire crusade o ti de gbogbo eniyan ti yaya ti yaya wa pade olorun abira inu aye baba se bi oba gbogbo lu bi o fada ko ba pe ajura iseru ati gbogbo agbegbe e baba se bi oba pastor doko sm mustafa jp nbo wa pelu iwa laye atagbara olorun ko itusile gbogbo eyan pelu ise ami ati yanu oju koroju latojo monday 20 the wednesday 22nd december latago merin role 4 pm lawon eyan yo ti ma ni riri ifowo ko olorun to nsise agbara iwo na jade wa ni ipapade je sponsor wa pastor doko sm mustafa jp baba se bi oba pe awon eyan soke tu won sile ninu ide ojo pipa o Saint primary school wa owo di agba aba fe bi owo de local government la o ti pade la go merin role lati monday 20 the wednesday 22nd december olorun ni raye baba se bi oba lo so be pe iwo gangan le ri kan ma bo gba yan fe loni ojo isemi ni mo soro bi wo ni jade ti aye re loni lo nko jesu o ma ri anugba amen ibewo kan bo wa ba o gboro gba ibewo ko ohun to duwo loni o gboro gba ibewo kan ibewo yanu ni ibewo awon angeli eyin te gbagbo ni mo n ba soro loruko jesu loni o ma gba ibewo yanu amen olorun ma be aye re amen o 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 se igbodo dara fun o amen bo ba gbagbo loruko jesu alejo ayo o ma de bo lo se amen wa de se bi oba amen jesu oluwa wa amen ni awon ojo se mi bayi ta ba ka bibeli daada e ma ri awon to je pe won gba iyanu won lodo Jesu ni ojo isemi bo ti e je pe bibeli fi idi e mole pe ka ba se ise kise ni ojo isemi sugbon Jesu je ko ya wa pe ise ti won so ko se bi ise rere o be ni oni taleni na to ni odo agoto ogorun to ntoju ikan wa ja sinu koto ni ojo isemi e gbo oni se yo fi sibe ko ni fi ojade eni kankan o le dawo eyan dabi o dabi agotan ni waju oluwa awa ni agotan papa re awa ni agotan papa re oni sa 100 so pe e lo si enu ona re ti eyin ti ope ati si agbala re ti eyin ti iyen e ma dupe fun ke ti ma fi ibukun fun oruko re tori pe oluwa po ni ore anu e ko ni pekun so osa anu opolopo eniyan obere kan ti eyin re te ojo osemi ni e towo re ojo osemi ni Jesu de kan na o fo kankan gbogbo lo ti kede o won de gba iyanu won mi mo isoro to ne ifowo kan Jesu o ma tu osile amen
ifowo kan Jesu o ma tu aye re te loruko Oluwa o ma tu aye re te gbo mi dada mo fe so fun o pe onilo lati gbadura ko de ma reti iyanu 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 o je mo pe ti isini to ne emi fe fi be lowo Eledumare ko yo da angeli alaanu fun o o le se se angeli te mo je eyan o le je angeli gangan aka yo si owo na ni o le yo lawo eniyan ṣugbọn ku sa to wa surprise eh. Surprise packaging ni mo fe ko gba tori po nu ti de o de ni lo nto bi se be ni ati gbadura lori unexpected blessing from adeba o mo le so lo dupa emergency wa to ni lo so ti o ne yi packaging o jiji to ma wole we ba gbe ka o mo le to ba de gbagbo bi mo ti so yi ni Olorun ma se loruko Jesu. Ta ba we Genesis angel say be wo funya chapter 18 aga ka verse 9 and 10 Genesis ori keje de logo ese kesan ati ese kewa tani won wa ba ke lo sele nigba to wa ba yes o si bi pe nibo ni Sarah ya re wo ya e ti pa Abraham ba so run be awon angel lo ne bala lejo o de se won la lejo lai mo elomi ke be sa lejo Benny, and ego mi e fe salejo pa o ba le salejo ibuko lo mo ntele Abraham o te mo pa awon angeli ni o ko mo rara pe awon angeli ni sugbo awon angeli lo se lalejo ni ojo na won wa bi leyin igba tan se to salejo won tan pe nbo ni Sara iyawo re wa ta wi fun won de ba jangeli yes o si wo pe o si wi pe wo ninu ago wo o nbe ninu ago yes o si wipe o si wipe o si to pada to wa ma gbo Abraham so pe Sara e bi mo fun o ni be ni ke bi mo fun o ni be o di pe kankan sele ni wo ye amadun emi o pada to wa yes ni to to ni wo ye amadun ni wo ye amadun si kesi Sara ya re yo ni omokunrin kan Sara ya re yo ti bi mo okunrin yo wa lowo re ti ba lowo re ni wo ye amadun at what age be ni e ma gbọ ti Sara gan wi yes Sara si gbọ ni enu ona go o gbọ nu le ti o wa leyin okunrin na yes nje Abraham o n Sara gbọ won si opo ni ojo o si won gbọ won si opo ni ojo yes opo ni ojo o si depo ati ma ri fun Sara bi iwa obirin bi iwa obirin nitori na Sara re rin ninu ara re wo pe be le lo mi re rin ninu le pe se iya mu mo to fe ri leyin igba todun ti tan mo re ni o erin torin ni erin ajo pe Olorun da mi lohun to ba se won ni mo n ba soro emi so fun o pe ni odun yi o ko to di pe yi o re koja loruko Jesu wa ni testimony en to ba fun ni package to fe be ni loruko Jesu o ma paje eyin ewe si the Pagodin church mo ki gbogbo yin patapata ati iya ewe oni le nse Father Crazy e o mo ki iya ewe Lady Evangelist Olubanjo mo kiyin pe eku nawo ene won ni kawo ewe ko wa ofe na wo gbe bo ti won loni atori abaru kan Edward Macava gbogbo en ton gbo mi ani package to nilo to fi sodo ninu opo ninu ibukun ninu ayo ninu akorara idono package ti won nilo o ya gba amen o da lare amen Jesu Oluwa wa amen Alice loruko mi lati bo lati Abuja sir Olorun se bi o ba se yanu bo se bebe laye mi ni igba ti baba fi wa se crusade ni bi bayi mo wa si crusade yi omo ti mo bi okunrin mo wa gbe mo nbe pe ko wa si bi o ko last day to wa baba wa so nkan meje oporuko awon to je dada omo mi gori stage baba ni kin show no pe kin se dada won pe awon dada ti won ehn o sa si so kale I baba wa soro pe won ko kokoro mo to so kale mo sa ri to omo mi sorun si bayi to kunle to bere si se o na ro po kokoro mo to won gba o wa bere si gba mo wa boju wo pe ah won se gbogbo kan late kan mo yo da so da sile mo wa dupe lowo olorun ni igba to di bi 2 months ago o wa sodo mi o no won ni owo mo to fe lo si church mo sa wa mo ni emi o like ru wahala pe mo ni ko ma gbadura ko ma gbo iro wuro o gbo mo sa fun ni owo moto ibe lo ti wa pe mi
Oni ki ma dupe ki ma yira ni biti mbaba wa. Moni ki lo sele. Oni wati fu ni ki Toyota Camry tutu. Emi ti ero kwere lo se tabi ko manto so. Igba to gbede. Mugbi olorun baba se bi obaga. Pe gbogbo ti aye ro po ja si ya laye mi. Olorun so di aye. Iwo le ri ko. Mami sare wa gba igba la re o. Any ballon, you come, my son. Eso, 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 Jesus, oh, yeah, come out, darling, we're loading. Amen. For Jesus, go pray. So, so, sinu, reja, de, one, ni, re, dan. Amen. Go to river. Amen. You're for Jesus, Christ, so, lu, awa. Amen. Sale, pari, wo, eh, nyan, nyan, fe, ni, no, danu. Oh, danu, baba, se, bi, obo. Go, pray, so, me. Oh, la, man, jan, yo, son. Oh, yeah, son, a, dwa. Oh, for Jesus. Oh, for Jesus. Oh, for Jesus. Hello. Oh, la, baba, se, bi, obo. Go, pray, so, so, sinu, reja, de. Oh, la, baba, se, I'm not going to do it.
Jesus, ki Jesus so fun emi mimo. Mo ti de Oluwa. So fun Jesus, ki Jesus so fun emi mimo. Ipo ti mo wa yi o temi lorun ni mo se wa. Ipo ti mo wa yi o temi lorun ni mo se bebe. O ti to akoko wa gbe mi dide kia kia. Mi o lalaba. Mo gbe owo mi soke. Mo kede ni oruko Jesus ti Nazareth bi iwo ba gbagbo. Aye e ma dide. Amen. Loruko Jesu ti Nazareti. Aye re a dide. Amen. Lo pe odun oju oni ti o. Amen. Loruko Jesu o ni fe ku sondo. Amen. E o ni da mo ninu odun. Amen. E o ni kan isoro. Amen. Agbolo wa da lori. Amen. Iru ayo lo ma gbo. Amen. Lori awon eniyan re iru ayo lo ma gbo. Amen. Wo ni po ibi si o. Amen. O kan re abale. Amen. Olorun wa dun o ninu. Amen. Mo fe bere lori ile majemu ti a fin gbadura ati pari ile majemu yen o ti pe 70 days gbogbo wa la mo pe ati pari e sugbon mo kede e tele wi pe to ba di on the 31 ki olukunuku ko da sile ko gbadura yen wo on the 1st of January 2022 ko so awon nkan to fe ko sele oluwa lo pa lase be tori pe 2022 to ba gbagbo odun ogo lo ma je fun loruko Jesu. Amen. So ba se ma se niyan te ba ti se be o pari e da sile ko wa ma reti o ti olorun yo se emi gbagbo loruko Oluwa ile to te yi o emi ati wo ko ni gbagbo de fun wa. Amen. E ma gbadura fun awa na eyin na ma wi pe oda po e ma gbadura fun wa ere ti won sa loruko Jesu ere won ma da san. Amen. Ya bi amo ma gbadura fun wa. E ma gbadura fun wa. Mo gbadura. Loruko Jesu e ni foju sokun omo. Amen. Gbarun yo diye mo. Amen. E o de se bi oba. Amen. E o se bi oba. Amen. Gbogbo awa ta wa ni owo de egba ofada. E ja pade ni irole ola ipade adura pataki. Ojo meta Monday to Wednesday. Ojo meta bako la office program yi. Ma kede ni ojo Tuesday ni pati lufu ape a o ni le se program ojo meta ni lufu ape ni odun imo sugbon bi a ba se ma se program yen to ba di aro Tuesday ma make announcement lori e loruko Jesu wara nuba. Amen. Ibo lati ma pade All Saints Primary School 1 lati ma pade ni owo de egba eja pade nbe ni role ola ago ben sa ago meje mo gbadura loruko Jesu ire opin odo yi o ma te olowo. Amen. O lo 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 ma te olowo. Amen. Another ikede miran o na ni eti mo kede January 1, 2, 3, 4, 5, 6, 7 mo ni ale adura pataki ti a fe gba fun ara wa ati orilede Nigeria pelu awe la o gbadura na keji omi kan fun idile kokan ta o fi gbadura a ma so ni ede gesi a ma se o before fun nitori awon to ye ko de odo won ki won ba le gbo loruko Jesu. Aye ra gba itura. Amen. Aye ra gba itura. Amen. Aye ra gba itura. Amen. Party awe 50 days oniruru question ni awon eyan tin bere ni ori e mo so pe kan ni mo fa make announcement lori e sugbon to awon questions ti awon eyan bere ni mo se tutu so wi pe Oluwa so pe fun gbogbo 50 days yen aso adura ti mo nso ni aso eko wa ti awa woli ma nwo ta ma npe ni kasok aso funfun yen loluwa ni ma wo for that 50 days o de so pe ki ma wo ikan fun ojo meji ki ma de fowo ara mi ra ele lo wa lagbara nbe awon ti a ma ra
to je pe o je red mate awon yen wa so ba titel o ma ba wa ran 22,000 dinne won ne to ba lagbara lati ra eyo kan won ni ko se kini o ko ba so fun mi pe o ti ra abo ti send owo e ma di kin gbadura fun o oluwa lo ni ko se be pe to oluwa ba ti se olokan lati se pe ko se apolopo awon yen re ti se so tori na tori awon question to po lori e ni mo se bere aso adura yen ko ye opolopo ko sa so epe ti a nwo sugba aso ta ma npe da so adura ni aso fufun to je kaso ti awa woli ma nwo emi wa gbadura bi iwo ba gbagbo aye re adide amen loruko Jesu aye re adide amen ba gbagbe loni e ko ma tu ye be ni ayajo ni yato mo ma fi oro tara won ma tu ye patapata Benny, bobo branches you are. If you talk about one leg conio, you sat down, you coro junio, you want to one abule, banio, and not padembe, Benny, oh man, near barra, oh one look up and back and down, la roy, oh one near Bakuta one, attitude, and yeah, in the winner, oh one bed, bear sine, oh one who are branches you are, near Ribana, near headquarters, oh one bed, and come back to you, and get your padena roy, ama and not yet. Benny, I want to see what you might fool near Bomantu, Laroy, Bacana, and Bummy, or the Garafunia. I might tell a minute share, or the kids of our pay. I hear that did they? No, cautious, I hear that did they? It's that what I do that, and it's that what is sonu, and Colonaroy, and not Badura, and Duanuba, and Barokiba, and it's that one no township, and you know, Shebe, no, so what in Lessa, and Shebe. Benny, it means so tell it. Be what one bumble. I hear that the day. Oh, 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 there are four. Oh, yes. Uluawa. Amen. Send the message here. So the number is 080-820-8888. Lord, call Jesu. Warrior number. Oh, no. Lord, if you see your local, that is on call for each other. Shame. Who first saw it? Abo fe sin da me wa re papa ni o ni ojo isinmi abi oluwa ni ko dasi program ti o nlo lowo ohun ko to ba fe se o fe fi ebun obun odun fun woli o fe fi ebun odun fun woli e tona ba fi si olokan e se si akati yen kon number na sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fort Bank loruko Jesu aye ra dike o ma dara fun o la nu gba o ra jade leri ase leri ase eyin olojo ebi one ati eyin te se wedding anniversary emi gbadura fun yin loruko Oluwa aye yin adide bo la aye ra dide igbe yawo re o ma ni tun o wa agbara Olorun la ko wo Oluwa aye re ni yo wa de se bi o mo fi anfani mo fi ki mama wa dickness ki kelomo ki esi happy birthday ma gbogbo awon ta se birthday leni mo ki pe happy birthday and happy wedding anniversary lo ko ni e ori anu gba mo ya pere gbagbo esi mi mo mo da oro agbara lu lo ko Jesus ati agbara Olorun o ya ko wo nu e lo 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 agbara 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 Emi gaga, lemi ka. Owo de fire for fire crusade. Oti de, gbogbo eniyan ti yaya eti yaya wa pade Olorun. Ninu aye baba se bi oba. Gbogbo lu bi o fada, ko ba pe ajura, iseru ati gbogbo agbegbe e. Baba se bi oba pastor ko SM Mustafa JP nbo wa. Pelu iwa laye atagbara Olorun. Ko itusile gbogbo eyan. Pelu ise ami ati yanu oju koroju. Monday 20, the Wednesday 22nd December. Hey, that I go marry in all the 4 p.m. That way you go to my knee for work on Lord. Don't you see a bada? He won a jade one he, but my day just go to wap us to the S.M. or Mustafa J.B. but I can't be about that way you soak it. You want to let me read your job with my own. I'll say primary school one. Oh, what do you got? I'll buy
láti Monday 20 the Wednesday 22nd December Ọlọ́run nínú ayé bàbá ṣe bí ọba ló sọ bẹ́ẹ̀ pé ìwọ gangan lẹ̀rí kan máa bọ̀.